bá ṣe ṣe ìlú dáa ẹ̀kọ́ tí Ramadan ní kọ́ wa yìí tó bá tún lọ tó lóun bẹ́ẹ̀ ni ká tún máa ṣe o báwọn ará Mẹ́kà ti ṣe nù tásìkò òun bá tó báyìí gbogbo tí wọ́n bá ṣe títà nílà ẹ̀ wọ́n pàtì wọ́n dẹ̀ lọ jọ́sìn fọ́lọ́run àwa tá a bá lọ sí àjì Ọlọ́run jẹ́ kí gbogbo wọn lè lọ tá a bá débẹ̀ àárín bí wọ́n ṣe ṣe ìbádà Ọlọ́run yóò sì máa wùyàn àwọn ẹlòmí mi máa ń tò róró nù wa tẹ́lẹ̀mí ni mo fẹ́ rò róró ìyá olóróró èmi ọ̀là ẹ̀dẹ́kọ̀ ìdámúlò ìwé ni ló bẹ̀rẹ̀ Ọlọ́run méyàn kúkú dá olóòdì sí ó ti dé èèyàn gbádùn òun ọ̀hún náà kọ́lọ̀ ń ṣàánú wa mẹ́ẹ̀ wàláhì wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu inna Allaha baligh amrihi qad ja'ala Allahu li kulli shay'in qadir Ọlọ́run wa man yatawakkal ala Allah ẹni tó bá gbẹ̀mí rẹ̀ lọ́lọ́run fahuwa hasbuhu Ọlọ́run tó ẹni Ọlọ́run rẹ̀ bá dá lójú bó bá fi ní jò kò ní jò ẹni Ọlọ́run rẹ̀ bá dá lójú tó bá sọ pé báyìí ní kí nǹkan máa yóò sì máa rí bẹ́ẹ̀ tọ́rọ́lọ̀ lórí alẹ́ amúrù kulli shay alẹ́ amúrù fillah ọ̀dọ̀ Ọlọ́run lálámọ̀rí gbogbo nǹkan wa Ọlọ́run kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa gbogbo ìta ń ṣe ṣẹ́rẹ́ ìta lọ kí ó mà lóore jù ó mà dájú gbogbo ẹ̀ ló mà dáa èyí tá lọ ṣe igangan lọ́wọ́ gbà lọ́wọ́ wájú kódà bó bá jẹ́ pé ìrun tó rí kí látàjọ kí náà lọ bá rí kí bí ilé ní wàláhì máa dúpẹ́ fọ́lọ́run ọba torí gbogbo ẹ̀ lọ́lọ́run padà play padà o ìwọ náà rí pé tó bá dásìkò tọ́lọ́run bá play ẹ̀gbì ìròyìn inú rẹ̀ ó máa dùn wọ́n fẹ́ lè máa tó ká àgbàgbọ́ kírun ti máa lọ ó tó bá kó mẹ́mọ́ ẹ̀ tó bá ti kírun tẹ́ ní sí a tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó yẹ ká máa fọwọ́ tára wa ó bẹ̀rẹ̀ lọ kí tiẹ̀ ní gan kí lẹ gbé kí lẹ jù gan ara ìṣẹ́ ni bí i bá ṣe nǹkan tó dá ẹ̀yìn yóò tún lè continue èyí tá a ṣe yìí kọ́lọ́dé á lè máa ṣe dáadáa sí